drug trafficking case, how Alaafin wriggled out, the denial of ownership, because ohun tí wọ́n padà kọ́ wọn ni kí wọ́n sọ wípé àwọn kọ́ làwọn lẹ́rù yẹn tàbí wọn ò mọ bó ṣe dénú ẹrù wọn. A wà proof ẹ̀ fún pé kò síbẹ̀ yóò ṣe ní báàgì. Ó ti dójú ẹ̀ báyìí o. Wọ́n ní Aláàfin gbé igbó lọ sí London ni wọ́n bá mú. Ẹ wò ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí láti ẹnu Awíkoko. Ẹ má gbàgbé ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń bá wa tẹ subscribe. Ní orúkọ Jésù ẹ ò ní fi gbé ọmọ sin, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Màá wá tú àṣírí yín síta dáadáa. Yàrá kí mo sọ níjó ní pé ntí òmìnira ọmọ Oòduà gbé jáde lélẹ̀. We can see hypocrisy from Akekaka TV and his people. Àwọn blogger Ọ̀yọ́. None of them could challenge Ofo Ilorin, but they can easily publish Ọba Igbetumodu that went to jail for fraud. Àmọ́ àrò pọ̀rọ̀ kan fi mí lẹ́nu láti sọ no ọ̀rọ̀ fi mí lẹ́nu láti sọ bóyá torí pọ́ jẹ́ lómi no kọ̀ọ̀kan mi kì í ṣe dádì mi tó bá dẹ̀jẹ́ dádì mi kì í ṣe mi gangan tó bá dẹ̀jẹ́ mi gangan kádàrá ni. So now Alaafin Ana was arrested for drug as United Kingdom in 1998. máa elaborate ọ̀rọ̀ 1998 àti drug case yẹn dáadáa lálẹ́ yìí o ẹ máa ríran wò. The information is on BBC. This is the reason why I attached the 1998 publications. It was Onirisha Sigwadi intervention that saved Alaafin Ana, but we can see what Alaafin Ana used to pay Onirisha Sigwadi back by reprogramming your future generations against Ife. Onirisha Sigwadi was also 80 years older than Baba Alaafin Ana. When you have Igbe in your furor and you are pointing out to someone else furor with Igbe, don't be upset when other people show your own furor with Igbe as well. Òmìnira ọmọ Oòduà. Ẹ ti rí pé orú ọ̀dà mi mọ̀ dá ọ kì í pọ̀ jù ẹ̀sán sì mọ̀ pọ̀ jù ńgbà míì. Now Yorùbá tòótọ́ òun ní ó parí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun rọ apẹ̀tù ìlú Ìpẹ̀tùmodù Ọba Gbénga Joseph Olóyèdé lóyè nítorí jìbìtì tí kábíyèsí lù l'Amẹ́ríkà. Okay. Akekaka TV ó ní Awíkóńkó TV alọ́balẹ́wọ̀n báwo ni. So tí n bá ti yín tí wọ́n ti mọ̀ pé ó nídìí o how market abóramáwẹ̀. Okay. Ọ̀ṣun government sacks Apẹ̀tùmodù of Ìpẹ̀tùmodù. The Ọ̀ṣun state government has deposed the Apẹ̀tùmodù of Ìpẹ̀tùmodù in Ife North local government area of the state. Ọba Gbénga Joseph Olóyèdé with immediate effect. Lo and behold, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ò declare vacant Apẹ̀tùmodù stool vacant rárá o wọn dẹ̀ rọ Apẹ̀tùmodù lóyè. Now punch lélẹ́yìí. So this happen bracket 166 reviews drug kingpins arrest by NDLEA demise of Alaafin Adeyemi others. Mo ń bọ̀ o n ò tí ì dé o. Now ẹni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sàkì Apẹ̀tùmodù tìlú Ìpẹ̀tùmodù no ká tó wá wo ọ̀rọ̀ ta Alaafin gan sánsan. Now ẹgbẹ́ àtẹ̀jáde tó jáde láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun jailed Monarch is still Apẹ̀tùmodù. We haven't deposed him, Ọ̀ṣun government. So bẹ́ẹ̀ bá fẹ́ ra àràbù ẹ wò rà dáadáa o torí pé ìjà tẹ́ bá ní lọ́kàn pé fẹ́ jà ẹ make sure pé jà káyé ó dẹ̀ rí pé lóòótọ́ lẹ jà á. Èmi ò ra àràbù rí reality lèmi ń sọ ìtàn ni mo dẹ̀ ń wú jáde ìǹdẹ̀ tí ì wú jáde mo ẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni gbogbo eléyìí tá a ṣe tẹ́lẹ̀ yín ìfáàrà lásán ni. Are you getting me? Now published by Olamilekan Adigun April 28, 2026. Àtẹ̀jáde say the Ọ̀ṣun state government has denied deposing the Apẹ̀tùmodù of Ìpẹ̀tùmodù in Ife North local government area of the state. Ọba Gbénga Joseph Olóyèdé. A statement by the permanent secretary Ministry of Local Government and Chieftaincy Affairs Olúfẹ́mi Ogundun said reports that the monarch had been deposed were fake. Ọ̀ṣun defender reports that Olóyèdé, a dual citizen of Nigeria and the United States, was sentenced by U.S. District Judge Christopher A. Boyko for 4 years in prison on August 26, 2025.
He was convicted of leading a conspiracy to exploit COVID-19 emergency loan programs intended to support struggling small businesses. According to the U.S. Attorney's Office for the Northern District of Ohio, the deposed monarch forfeited his Medina, Ohio home, purchased with proceeds of the scheme, and an additional $96,000 traced to the fraud. He was also ordered to serve 3 years of supervised release and pay $408,543 in restitution. Two ruling houses in Ikpetumodu and the kingmakers in the town had asked Governor Demola Adeleke to declare the sole vacant and initiate the process of the appointment. I was there ngba tan ṣe meeting, mo de gbe àgbájáde meeting on jáde sórí social media. Now, however, the statement by Ogono noted that at the appropriate time, the general public and indigenes of Ikpetumodu will be informed of the action of the government on the issue. He said, and I quote, "The attention of the Osun State government has been drawn to a fake press release in circulation on the purported deposition of the Ikpetumodu of Ikpetumodu. The press release did not emanate from the Ministry of Information and Public Enlightenment or the Ministry of Local Government and Chieftaincy Affairs, and members of the general public, and particularly indigenes of Ikpetumodu, are advised to disregard the fake viral story. The state government has had useful and meaningful consultation and dialogue with stakeholders of Ikpetumodu, and steps are being taken in line with the rule of law, which is the cornerstone of the present administration in the state. At the appropriate time, the general public and indigenes of Ikpetumodu will be informed of the action of government on the issue through the appropriate channel of communication," the statement read. And to God be the glory. Tamanso nípa stakeholder ní Ikpetumodu, a jẹ́ pé mi náà jẹ́ kan bẹ́ẹ̀. The outcome of the meeting kì í ṣe láti tètè install ọba míì. Àbájáde ẹ̀ ni wípé kí wọ́n declare stool open. For now, àti ìsọ̀rọ̀ nípa àjọba tuntun àbá àjọba tuntun. Now, mo rí pé tí ọ̀rọ̀ bá ti ṣe bí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, ibi tí àwọn Ọ̀yọ́ máa lọ ní ọ̀rọ̀ Ikpetumodu, ọ̀rọ̀ Ikpetumodu, ọ̀rọ̀ Ikpetumodu, ọ̀rọ̀ Ikpetumodu, ọ̀rọ̀ Ikpetumodu. Mo wá wò pé lóòótọ́ ntí ọ̀dà olóko méjì kò dáa ní jẹ́, ṣùgbọ́n tá a bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọba yìí ni wọ́n fẹ̀sùn kàn wípé ìwà ìlọ́nilọ́wọ́gbà ń bẹ lọ́wọ́ wọn. Àwa náà mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ara àwọn tó jẹ́ pé obìnrin ni wọ́n bẹ́ẹ̀sì lé lórí. Àwọn obìnrin wọ́n ń lu jìbìtì, àwọn ará Amẹ́ríkà tó fẹ́ fọ́ba, ará London tó fẹ́ fọ́ba, ará Canada tó fẹ́ fọ́ba, àwọn gbogbo wọn ni wọ́n ń kó sọ́wọ́. Oríṣiríṣi cases wọ́n gbé wá síwájú wa, bóyá kò lẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa tàbá owó pé ńgbà tọ́rọ̀ dùn láàrin yín ní ọwọ́ kan wọ́, ńgbà tọ́rọ̀ dùn láàrin yín lẹ́ẹ̀ change báàgì, lẹ́ẹ̀ change owó, lẹ́ẹ̀ change gold láàrin ara yín, ẹ lọ́ọ́ mọ̀ ràn ọ̀pọ̀lọpọ̀. Now, ọ̀rọ̀ ti COVID-19 tí Ikpetumodu, well, kọ́lọ̀ wọn má jẹ́ kórí ọ̀tá kò yan ni. Òye tó yé àwa ni wípé majority ọmọ Nàìjíríà, especially Yorùbá, afẹ́ràn àràbù, and again etí wa kì í sí sílẹ̀ fún àlàyé ọ̀rọ̀ tàbí òdìkejì ọ̀rọ̀. Well, according to àlàyé ń dọ́sẹ̀lẹ̀, a dẹ̀ ti ṣe láìmọye gbà, ṣùgbọ́n briefly náà ni màá yàn. Ṣé lóòótọ́ ni ọba Ikpetumodu kówó jẹ? Ǹtẹ́ ó ṣókùnkùn sí èèyàn ọ̀hún sọ́lọ́run, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó jẹ́ wípé bọ́ ọba so nídúró fún èèyàn, bí wọn ò bá ráwọn tó jẹ ọ́ lówó tó jẹ tó yáwó, tàbí àwọn tó sóńdúró fún ìwọ gangan ni wọ́n mú dípò wọn. Òsóńdúró fún èèyàn ń kóòtù, bẹ́ẹ̀ tán òsóńdúró fún bá jọ̀pù bail, ìwọ ni wọ́n arrest. Ọba àyàn yáwó, òsóńdúró èèyàn ọba wọn ṣe gàrántọ̀ níbi owó yíyá, gbẹ́ntọ́ ọba dáwó padà, ìwọ ni wọ́n mú kọ́ wá dáwó padà. Iléeṣẹ́ tí ọba Ikpetumodu ní lórílẹ̀‐èdè Amẹ́ríkà, iléeṣẹ́ tó ń rí sí owó orí ni, tó ń rí sí tax, nígbà yẹn san tax, nígbà yẹn gba tax. Ok, nígbà tí COVID-19 bẹ̀rẹ̀, kò síbi tí wọn ò ti ṣe palliative, kò síbi tí wọn ò ti ṣe owó ìrànwọ́ fáwọn èèyàn. Nàìjíríà náà ṣe tiẹ̀, majority àwọn tó gbà ní Nàìjíríà n ò rí kankan, àwọn lẹ́nu àwọn tí mo dá mọ̀ n ò rí kankan nu wọn tó dá padà, tó sanwó ọ̀hún padà. So oríṣi méjì ní Amẹ́ríkà. Ó dá o, àwọn èèyàn kan náà ń bẹ tó jẹ́ pé wọ́n kàn wà lábúrọ̀dù ni, òye ìwé wọn kò kún tó, wọn nímọ̀, wọn lóye dáadáa nípa nǹkan. Majority wa bá a bá lọ báńkì tá a bá lè fíìlì nǹkan, á sọ fáwọn èèyàn kan tó bá wà nítòsí kí wọ́n bá wa fíìlì ẹ̀. Ok, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń ṣe, àfẹ́gbà láńsẹ̀sì ni, àfẹ́sẹ̀ CAC ni, gbogbo ẹ̀kọ́ ni òye rẹ̀ yé wa lásìpìlẹ̀, tá a ní nídìí ẹnìkan láti tọ́ wa sọ́nà. Ntọ́ba Ikpetumodu ṣe nu. Dé jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gba ọ̀dọ́ wọn láti gba palliative, láti gba owó COVID-19 yẹn.
ṣùgbọ́n gbà tọrọ di pé kí wọ́n dá padà àwọn èèyàn yẹn refuse láti dá padà. Ọmọ Nàìjíríà dẹ̀ ni wọ́n, gbogbo àná la mọ̀ pé ó ń jìbìtì lọ́pọ̀ jù ní ọmọ Nàìjíríà, aláyàsán lọ́pọ̀ ní ọmọ Nàìjíríà, kan yáwó kan má fẹ́ dá padà mọ́. So àìdá padà orúkọ iléeṣẹ́ yẹn ló wà lórí gbogbo owó tí wọ́n gbà, because kálẹ̀ èèyàn gba owó tí wọ́n ní ọba Apẹ̀tùmọdù gbà yẹn like $4 million. Ó yẹ ká wòrí lára wọn. Ìmírè kí Apẹ̀tù ń lé $10,000 ni wọ́n fún mi. So ẹ tó bá nírú owó bẹ́ẹ̀ lọ́wọ́ tó wá fún mi $10,000 ọmọ tó bá jẹ́ mi náà ni n kọ́kọ́ sọ pé ẹni ìlànà o ìgbàdógójì èrò wájà mo mọ̀ pé everybody manage life ẹni. Apẹ̀tùmọdù òṣìṣẹ́ ilé ayé ẹ̀ torí tèmi, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ listen sí side of his own stories. Majority àwọn tó yáwó ní tí wọ́n ṣe ní kóòtù ni pé wọ́n dúró takò wọ́n. Kò dẹ̀ sí nǹkan tí ilé ẹjọ́ ṣe ni pé ilé ẹjọ́ dorí gbogbo ẹ̀ lé wọn lórí. Now ọ̀rọ̀ eléyìí ọ̀tọ̀, ọ̀rọ̀ àwọn àti pásítọ̀ tí wọ́n jọ arrest tí wọ́n jọ dájọ́ fún, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ láàrin wọn. Well, ẹ má jẹ́ rìn jìnnà púpọ̀ kí n má bàa yà kúrò lórí tí mo bá wá gangan. Now tẹ bá wo title program mi mo wá ní ìkan second ẹni tí wọ́n mú fún jìbìtì COVID-19 wọn ò mú pé ó lu àwọn èèyàn jìbìtì káàkiri, kì í ṣe pé ó ń disguise gẹ́gẹ́ bí obìnrin tó fi ń gbá àwọn èèyàn, ṣùgbọ́n COVID-19 wọ́n gbowó COVID-19 ká sọ pé àwọn gangan náà ti ẹ̀ gbá lóòótọ́. Nígbà tí mo wá ṣèwádìí owó COVID-19 yìí mo rí i pé almost throughout the European countries lọ́pọ̀ náà ti arrest àwọn èèyàn bẹ́ẹ̀, kì í sọ ọmọ Nàìjíríà nìkan wọ́n arrest, kì í ṣe ọba Apẹ̀tùmọdù àti pásítọ̀ yẹn nìkan ni wọ́n arrest ní Nàìjíríà, wọ́n arrest ọ̀pọ̀lọpọ̀ èèyàn. But torí pé àwọn ló jẹ́ public figure tàbí torí ọ̀tẹ̀ tá a fẹ́ ṣe, and let me tell you this categorically, problem tó wà nílẹ̀ yìí àwọn tí wọ́n pera wọn délé ọlọ́mọ ọba ní Apẹ̀tùmọdù àwọn gangan náà expose ara wọn, because ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti April ọdún 2023. I was aware from that April, láti bá tó ti ṣẹlẹ̀ ni mo ti wà aware. Ṣùgbọ́n lórí burúkú ọmọ ìlú ni mo ń fẹ̀dí ìlú ẹ̀ síta. I've said it times without number. Wọn ìjọba ń lé wa tábà sọ wípé mo ní tress ọba mi ìdẹ̀ ní candidate. Are you getting me? Now àwọn tí wọ́n ń polongo ara wọn síta, aggressiveness wọn, anxiety wọn ló jẹ́ kán sọ pé wọ́n ti declare stool open. Èmi dẹ̀ sọ kíní kan fún wọn wípé pẹ̀lú ìgbéraga àti ọ̀kánjúà olè ìwà ń wára wọn yóò fún wọn ní, ó lè padà jẹ́ kí wọ́n jẹ̀bi bọ̀. So now that is lórí ọ̀rọ̀ Apẹ̀tùmọdù ìyẹn fún àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n rò wípé àwọn lè lu ọ̀rọ̀ Apẹ̀tùmọdù láti against mi tó máa wá wíkì mi. Kò sí tó lè wíkì mi láyé lórí social media, kò sí nǹkan náà tó lè wíkì mi pátápátá. kí kẹrí ibi tèmi náà ti ń ṣe tuntun mẹ́lẹ́tò ibi ti Sisi Alágbo àtọkọ rẹ̀ tí wọ́n jọ gbé sórí ìtàkùn ayélujára ilé ìtànjẹ lọ́wọ́ ní ìsìn nù ọlọ́ọ̀lọ́mọ iye ìgbà tá a fi jẹ́ pàtó ń bọ̀ lọ́nà lórí ti Sisi Alágbo, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti tú o. Then n tó lè ga jù ń bẹ̀ nu tó bá jẹ́ tọ̀dọ̀ mi lọ jáde, eléyìí tí ọba hàn dáadáa sí ń tún wá padà sẹ́ndì ẹ̀ sí, tàbí kí n sọ pé kẹ́ ẹ mọ inbox mi kí n mọ sẹ́ndì ẹ̀ sí fúnra lára mi. Èèyàn làwọn tí wọ́n ń ṣe tí wọ́n fi ń gbowó, àwọn tí ẹ̀ ń gbójú wọn ta gidi ni, wọ́n tún ń ṣe nu mọ́tò kò síbi tí wọ́n ò ti ṣe. So kò sí nǹkan kan tó lè lé mi kó lórí social media tàbí tó lè bomi tútù sí mi lọ́kàn tó lè má jẹ́ kí n fi nǹkan tí mo fẹ́ ṣe. So mo kí káàbọ̀ padà lórí ọ̀rọ̀ ti lórí ọ̀rọ̀ ti Aláàfin. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn tó jẹ́ pé tá a bá mẹ́nu dé orí ẹ̀ mo máa ń fò tàbí kí n dápè, mi ní dápè lónìí torí pé ọ̀rọ̀ dẹ̀ pọ̀ ńbẹ̀ o, bọ̀ díẹ̀ náà ni mo máa sọ. Na díẹ̀ I go talk, díẹ̀ tí n bá sọ náà yóò ti tó fún rẹ́kọ̀dù yín nígbà tẹ́ ẹ bá gbọ́ tán gan-an. Now báwo ni wọ́n ṣe rescue Aláàfin? Wọ́n detain wọn, àwọn mélòó wọ́n detain details kéèsì wọn ẹgbọ́n bí nìsín. Wọ́n mú wọn ní Gatwick, ṣé Gatwick ni Gatwick airport ní London. Now nínú pépà kan tí wọ́n pè ní Today newspaper March 29 April to April 4 1998. Aláàfin ìyàwó àti ọmọ rẹ̀ obìnrin àti ọmọ rẹ̀ ọkùnrin
ni wọ́n jọ lọ London. Stop ẹ̀. Today newspaper March 29 to April 4, 1998. Drug trafficking case. How Alaafin wriggled out. The denial of ownership. Because ohun tí wọ́n padà kọ́ wọn ni kí wọ́n sọ wípé àwọn kọ́ làwọn lẹ́rù yẹn tàbí wọn ò mọ bó ṣe dénú ẹrù wọn. A wà proof ẹ̀ fún pé kò síbẹ̀ yóò ṣe ní báàgì tó dirù rẹ̀ nu ilé rẹ̀. O páàkì ẹrù ẹ, o páàkì aṣọ síbẹ̀. Gbogbo tó ní ìdí nínú báàgì lọ páàkì síbẹ̀. Wọ́n wá bá odidi báàgì 5 lọ́wọ́ yín. Ẹ wá fẹ́ sọ fún gbogbo ìlú pé ẹ̀yin kẹ́lùkọ́ lẹ́ni gbogbo tí ń bẹ torí pé wọ́n rí gbòógì olóró ń bẹ. Mò ń bọ̀ jàre. So the denial of ownership of the hand luggage in which hard drugs were discovered last Monday night by British narcotic agents saved the Alaafin of Oyo from the ongoing prosecution at a London court. British agents acting on a tip-off from Lagos last Monday evening discovered large quantities of cocaine and heroin in 4 pieces of hand luggage belonging to the travelling party of Oba Lamidi Adeyemi, the Alaafin of Oyo. Dependable sources told today that contrary to the widely held impression that the over 12 kilos of hard oògùn olóró were discovered in checked-in luggages, they were in fact discovered in hand luggages carried by people accompanying the respected monarch on his London trip. How do you now deny that? Bẹ́yìn kọ́ lẹni tí ń bẹnu ẹ̀ yóò bá lẹ́ni tá a bá pa lọ́wọ́ ẹ̀ lọ́ fapájá ẹ̀ ń lẹ́rú lọ́ lẹ́rù ẹ̀ ń lẹ́rù lọ́ lẹ́rù. Mo là á ṣe wá débì kan tẹ́ ń lẹ́rù ọ wá sọ pé nǹkan ló ń lẹ́rù mọ́ tẹ́ ń tọ́ lẹ́rù ọ̀sọ̀ pẹ́rù kì í ṣe tó mọ́ kò rí bẹ́ẹ̀ náà. Today investigations revealed that Oba Adeyemi, who was traveling with his wife, son and daughter, were also billed to have been accompanied on the trip by 2 aides who were to minister to the monarch's need in aircraft and while in London on the purported medical trip. However, the joining of the aides were terminated in Lagos when they were nabbed by National Drug Law Enforcement Agents NDLA, who discovered large quantity of India hemp in 3 big suitcases they were checking in into the London-bound aircraft and which were alleged to belong to the members of the royal family. Now, ṣé àti gbálà yìí báyìí nìsín kábíyèsí ń lọ sí London pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin pẹ̀lú ìyàwó ẹ̀ ọmọ rẹ̀ obìnrin kan àti ọmọ rẹ̀ ọkùnrin kan. Meanwhile, ìgbà tí wọ́n kúrò nílé àwọn 5 ni wọ́n lọ sí ní àjò. Àwọn ẹrú àbíránṣẹ́ tí wọ́n fẹ́ tẹ̀lé kábíyèsí àwọn 2 tán ti gbé ọ̀dà òbí kábíyèsí bá ní ìdí nǹkan nu pléènì àwọn ní ọmọ bá kábíyèsí mú gbá àwọn ní ọmọ bá máwo tàbí tó bá dé London tí ń lọ kábíyèsí ọ̀sá lè dá fọṣọ kò lè dá fọ bàtà kò lè dá nu bàtà àwọn tí ọmọ ran kábíyèsí lọ́wọ́. Now àwọn drug law enforcement agents àwọn yẹn wá dá 2 yẹn padà wọ́n arrest 2 yẹn láti Lagos. Kí náà bá nu ẹrù wọn Igbo ni wọ́n bá nu ẹrù àwọn méjèèjì nínú suitcase wọn. Meanwhile, eléyìí tó kù ń bẹ́nu báàgì 5 tó kù tí wọ́n padà gbé dé London. Kennedy tí wọ́n fi check ẹrù bàbá ní Nàìjíríà because he was the one of most respected monarch in Nigeria. Láì mọ̀ wípé bàbá ń dọ́gbọ́n wọn ò tú ẹrù wọn ní Nàìjíríà ìtọ́fà nìyẹn tó fi jẹ́ pé UK làṣírí tọ̀dọ̀ tí wọ́n ti tú. Now bó ni wọ́n ṣe máa deny tó bá wọn dé UK tí wọ́n ò lè deny tàwọn 2 tí wọ́n arrest ní Nàìjíríà. Ṣé wọ́n pé ká níbi tí ìlú ti dáa ni ńgbà wọ́n ti mú èèyàn 2 tó jẹ́ pé wọ́n tẹ̀lé kábíyèsí ni ó yẹ kán forfeit travelling ó yẹ kán forfeit travelling yẹn ó yẹ kán jẹ́ kán lọ mọ́ ó yẹ kán ṣàyẹ̀wò dáadáa pẹ̀lẹ́rù tó kù Nàìjíríà náà bá ti mú wọn Nàìjíríà lẹ́sìn ìbá ti yọ. So wọ́n dé London kán tó arrest wọn wọ́n arrest àwọn 2 ní Nàìjíríà. Mo sáré pé ọ̀rọ̀ yẹn involve national NDLA National Drug Law Enforcement Agency. Mo rí pé ọ̀rọ̀ yẹn involve mo kókó àwọn òpé sáwọn ti London ló transfer case wá Nàìjíríà ni mo wá bẹ̀rẹ̀ sí wádìí mi dáadáa because problem táwọn Ọ̀yọ́ ní ni pé wọ́n mọ̀ wípé táwọn bá ti tró ọ̀rọ̀ kan kékeré á wà lọ wádìí ẹ̀ dáadáa lẹ́kùnrẹ́rẹ́ dáadáa kó tó di pé wọ́n jáde bẹ́ẹ̀mi ṣe máa ń ṣe nìyẹn tí máa ń kó bá wọn nìyẹn.
ọ̀rọ̀ mi ó wá bẹ̀rẹ̀ sí ní kan wọ́n lára ìpè lókù tí wọ́n mọ̀ ṣẹ́ tẹ́ bá lọ wo orí social media ní ìsìn bí mo ṣe ń ṣe program lọ́wọ́ ẹ lọ wo kọ́mẹ́ǹtì tẹ́ bá ti ráwọn tí ń ṣépè ọmọ Ọ̀yọ́ ni ìpè lásán làwọn mọ̀ ṣẹ́ wọn mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe criticize positively bọ́n ṣe criticize pẹ̀lú ẹ̀rí tó dájú they always criticize baselessly. Kennedy torí pé wọn ò lọ́pọlọ Yorùbá wọn ò lẹ́jẹ̀ Yorùbá àdàmọ̀dì ni wọ́n ara nǹkan wọn ara ò tí ì kan ẹ̀ tí ì mọ̀ nǹkan kan. So ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí darí. However, the journey of the aides were terminated in Lagos when they were nabbed by National Drug Law Enforcement Agents NDLEA who discovered large quantities ìyún ó túmọ̀ sí pé igbó tó pọ̀ gan-an large quantities of Indian hemp in 3 big suitcases they were checking into the London-bound aircraft. Meanwhile, àwọn olùrànwọ́ lọ́wọ́ amúbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí àwọn ọmọ gangan tó wà nù báàgì wọn o wọn ò lè mọ tó wà nù báàgì wọn kàn gbé lọ́wọ́ fún wọn. Ok ìwọ Tósìn ìwọ fa méjì yìí Ṣẹ́gun ìwọ gbé kan yìí bọ́n ṣe sọ fáwọn ẹni ẹlẹ́ni nìyẹn o tán dé airport tán dáràn bọ̀ wọ́n lọ́rùn. Ká ló lórí gidi ni ká ní kábíyèsí àtàwọn tán jọ lọ ọmọ nǹkan kan pa ẹ̀sìn mọ́ sọ pé bó ló ṣe jẹ́ ajẹ́rìí ọmọ yìí ta ló gbé suitcase lé wọn lọ́wọ́ bó wọ́n ti ń bọ̀ bó wọ́n ti drop suitcase tẹ́lòmíì fi lè ráàyè kó nǹkan sínú ẹ̀. Wọ́n ń bọ̀ látọ̀yọ́ mọ́tò yín ló gbé kì í sọ pé èrò lẹ́wọ̀ o tẹ́ẹ̀fì sọ pé wọ́n ṣe ẹrù gbé tẹ́ bá wá wọkọ̀ èrò kò sí ọlọ́kọ̀ èrò tí ó gbé irú suitcase yín gangan débi pé ẹ̀fì sọ pé ẹ sì suitcase gbé ni suitcase mélòó lẹ sì gbé. Àwọn báàgì tẹ́ kó dé London èwo lẹ sì gbé nù wọn. So a ti sọ fún pé ẹni tí bá ń tọpa ẹni tí ó jẹ̀yà rẹ̀ lówó káàkiri yóò pàdé ẹni bàbá ẹ̀jẹ̀ lówó. Fúnra lára yín lẹ mọ́ ń tan náà di ara yín fúnra lára yín lẹ mọ́ ń tan náà wọ́rọ̀ fúnra lára yín lẹ mọ́ ń fẹ̀dí ara yín ìta ẹ̀ ń gbìyànjú láti tọpa ẹni tó jẹ bàbá yín lówó. Àwa ń sọ ẹni tí bàbá yín jẹ lówó báyìí ṣé rẹ́kọ̀dù gidi ni. Ǹjẹ́ ẹ mọ iye kéèsì tálàfin àná gbé lọ́rùn ẹ mọ iye kéèsì tán fà títa ṣe pa Ọ̀yọ́ la fẹ́ sọ ni àbẹ̀wò àbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àbí ti Ládọjà àbẹ̀wò ọ̀pọ̀lọpọ̀ eléyìí tá a mọ̀ lábẹ́lẹ̀. Okay, at the time the aides were nabbed with their big luggages at the Muritala Mohammed Airport. The members of the royal family were relaxing at the VIP lounge upstairs awaiting embarkation on their Cameroon Air UY072 flight. Ọkọ̀ òfurufú tó gbìyànjọ́ náà nù ńgbà tí wọ́n ń chẹ́ẹ̀kì àwọn ẹrú wọn sàlẹ̀ tó gbé báàgì àwọn ọmọ ọlọ́mọ Ọ̀ráfidíyà bí oko olóko káwọn tí ń jọ Ọ̀ráfidíyà kan má bínú o ẹbí Ọ̀ráfidíyà má bínú o ó kàn lọ́bọ́ sí mi lẹ́nu ni o àbí ká pè wọ́n lẹ́rú Fidíyà ká mọ́ lóko olóko ká pè wọ́n lẹ́rú Fidíyà. Àwọn eléyìí wà ń sàlẹ̀ níbi tí wọ́n ti ń rojọ́ pẹ̀lú àwọn àjọ tó ń gbógun ti egbòogi olóró àwọn ọba àtàwọn ọmọ wọn àwọn eléyìí ń dayé lókè wọ́n mú fàájì. So today learned newspaper yẹn ló ń jẹ́ today learned that the connection between the nabbed luggages and the Alaafin had not been established before the members of the royal family who had first-class tickets boarded the aircraft to Douala en route London. Ẹgbọ́n tán lò bẹ́yẹn wọn ò jọ ra ticket at the same time. Wọn ò jọ ṣe ní ṣe pé wọn ó gbéra at the same time. Báṣìírí tọ̀dọ̀ wa bá tú tẹ́yìn bá rí tọwọ́ yín gbé lọ. Báṣìírí tọwọ́ yín bá tú kí wọ́n má lè dá wa dúró. Ẹ má jà kó gbogbo ẹ̀rìn lẹ́ẹ̀kan náà. Ọgbọ́n tán dànù. Ọwọ́ bá àwọn ọmọ ọlọ́mọ. Kọ́wọ́ tó lọ bá wọn ní. According to our source, NDLEA officials were said to have contacted Cameroonian and British authorities at the Douala and London Gatwick airports, respectively warning them of the possibility of illegal drugs being on that aircraft as their luggage had earlier been seized at the Muritala Mohammed International Airport, Lagos. Ńgbà tí ọwọ́ ti bà méjì tọwọ́ ti bà báàgì suitcase mẹ́ta tó kún fún gbó wọ́n lágbára o ìsàlẹ̀ ọ̀rọ̀ mọ̀ lẹ́gbẹ̀ẹ́ o
tó kún fún gbó dẹnudẹnu. Àwọn eléyìí ló wá pé àwọn ti because sọ́dà ń pé plane yẹn kọ́kọ́ máa dé Cameroon kó tó máa gbéra lọ sí London. Wọ́n pa àwọn ti Cameroon ẹ múra o plane yín ti ń bọ̀ o ẹrù ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o ẹrù òfin lè wà ń bẹ̀ o. Wọ́n pa àwọn ti London pé kí wọ́n múra lẹ̀ àwọn ti London yẹn ló act tí wọ́n arrest wọn. Wọ́n ń bọ̀ o. However, Cameroonian authorities were unable to act as the information was said to have arrived late after the aircraft from Lagos had already left for London after a stopover in Douala, Cameroon's economic capital. Mo ti mọ̀ pé tí ó ṣẹlẹ̀ nu ó ti dé Cameroon wọ́n ti gbéra already kí information tó dọ́dọ̀ wọn. Sàgbàkáwò àbáṣì yẹ̀wò àṣemọ́wó ní ọba wọn. Àwọn alẹ́ máa tú ẹrù kábíyèsí wò ní tó ṣe wọ́n nìyẹn. Trust nobody. Èèyàn kan ní ọjà ẹyẹ everybody wo. Our sources further reveal that when flight UY072 touched down at London Gatwick Airport at 19:15 hour, that is 7:15 nírọ̀lẹ́ nu, 2 sets of British authorities were already awaiting the arrival of the members of the royal family. One of the group was protocol officials from the British Home Office who had been informed of the arrival of the VIP carrying Nigeria diplomatic passport and accompanied by a member of his family. Tí wọ́n ojú ọ̀jẹ̀ kan tó ẹrù wọn ni pé diplomatic passport ni wọ́n ń lò. Nǹkan pé diplomatic passport ò ní pé ààrẹ orílẹ̀-èdè ni máa ń fún èèyàn. Àwọn ọlọ́lá sì wọ́n máa ń fún àwọn èèyàn kan rìn láàrin ìlú wọn máa ń fún wọn ètò ẹrù wọn o. Wọ́n sì sábà dúró de visa. Wọ́n sì sábà dúró de visa lọ́pọ̀ ọgbà. Wọ́n dẹ̀ lè fún ọ ní visa of arrival. Bóyá mi ìwà mọ̀ ń pẹ́ dáadáa. Mo sábà pé diplomatic passport president ni máa ń fún yàn. Anywhere tó bá ti mú dé wọ́n àláwẹ̀. So wọ́n dẹ̀ láǹfààní láti kó family wọn náà lọ. The other group was a battery of anti-narcotic British custom officials who had been alerted that the same VIPs whom their home office counterparts had been instructed to give a red carpet treatment that might in fact be linked to the seized luggages containing illicit drugs in Lagos. Àwọn second team wọ́n ti instruct wọ́n lẹ̀ pé ní VIP plane tí ń bọ̀ yóò èèyàn ńlá kan bẹ́ẹ̀ o tí sọ̀kalẹ̀ tí bá ń sọ̀kalẹ̀ red carpet ni ẹ róòlù fún o red carpet ni ẹ róòlù fún o ẹni yẹ ni ẹ̀yẹ ni àpọ́nlé ni o. Ngbà tán ti wá gbáná sweat náà wò pé kọ́ má jẹ́ pé àwọn tí wọ́n ní kátẹ́ carpet lẹ̀ fún láì mọ̀ pọ̀ ọmọ ilẹ̀ ni wọ́n bẹ gbé wọn sórí bẹ́ẹ̀dì wọn á jábọ́ lẹ́yìn àpọ́nlé àbùkù lọ́kàn láì mọ̀ pé ẹni ilẹ̀ ni wọ́n pé wọn ò yẹ carpet wọn ò padà tẹ́rọ red carpet fún wọn o. Ṣé lè ṣe pé àwọn náà wà connected to ẹrù òfin tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ àwọn kan lẹ́kọ̀ọ́. Ọ̀dà o. To complicate this dilemma, according to our sources, the Nigeria High Commission at Northumberland Avenue had not been briefed of that impending disaster of a monumental dimension, and the acting High Commissioner, Mr. Uche Okeke, merely dispatched 3 post vehicles to convey the royal train from the airport to their hotel. Nigeria High Commission ní London àwọn ti rán convoy ọkọ̀ mẹ́ta pé kí wọ́n lọ kó kábíyèsí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ kí wọ́n gbé wọn lọ sóòtẹ́ wọn láìmọ̀ pé gbẹgẹdẹ ó gbiná o gbẹgẹdẹ ti padà gbiná o. From airport to their hotel, our sources revealed that when Oba Lamidi Adeyemi and his people arrived, they were politely taken to the Success VIP lounge at the Gatwick Airport, presumably to await clearance of their check-in luggage, which of course the British authorities knew did not exist as they had been impounded by the NDLEA in Lagos. Instead, the ever-polite British custom officials approached the Alaafin. Tó bá jẹ́ Nàìjíríà ni ìwà ń wára àwọn ọlọ́pàá yóò ti mú fura wá. London, America. Ọ̀tọ̀ ọlọ́pàá wọ́n fi mọ ọdẹ wọn ó sì mọ̀ sí sorry sir, we just to check this, sorry sir.
I'm sorry sir tó fi dẹ́wọ̀n wọ́n mọ̀ ṣe sorry ṣùgbọ́n táwọn ti bí ojú tán bá lé wáyé tí wọ́n béèrè pé ṣé ò sí nǹkan àbẹ́ mọ́ tẹ́ ẹ gbé. Instead, the ever polite British custom approached them and his team. Instead, the ever polite British custom officials approached the Alaafin and his team and requested to search their 4 pieces of hand luggage, which they had brought down from the aircraft and which were kept beside their seats in the Sussex VIP lounge. Báàgì tán ṣàgbé wọlé lọ́wọ́ ni. Ọ̀dà kábíyèsí ẹ̀wọ̀n bínú afẹ́yẹ báàgì yín wò. Ń sì gbẹlẹ́gbẹ̀ẹ́ wọn. Kò síbi téèyàn ó gbé pamọ́ sí. Kò sẹ́ ọmọ tẹ́ sàrégbè rán ní gbogbo airport lọ́mọ lólóyè. Kò sí ibi téèyàn ti lè sá pamọ́ ńbẹ̀. To stand that the Alaafin of Oyo Ọba Lamidi Adeyemi, who is also the chairman of Oyo Council of Traditional Rulers, instantly denied the ownership of any of the 4 pieces of hand luggage. Obariku Obaho. I'm back. Hey, say me money. Me come money kankan be o. Me todo mi ko. Ṣé wọ́n wá lọ sí London lọ́wọ́ òfò ni. Wọ́n ò gbé nǹkan kan dání. Wọ́n láwọn kọ́ làwọn ní indifference to the high traditional office, which he occupies, as well as the diplomatic passport which he holds. The British agent did not search the briefcase which the Alaafin accepted belonged to him, but rather searched the 4 pieces of hand luggage which he had disowned. It was in the first bottoms, carefully sewed into this hand luggage, that the agent allegedly found well-packed quantities of heroin and cocaine, leading to the immediate arrest of the Alaafin's wife, his son and daughter, as well as the monarch, who was the leader of the team. Lo and behold, London ọ̀ráyè ìgbàdí ẹ̀sìn o, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé èèyàn kan jọba o. Nàìjíríà lè ti ń dádé adé ọkàn wọn London. Àtàláàfin àtìyàwó àtàwọn ọmọ wọn kó gbogbo wọn wọ̀. The members of the royal family who were detained overnight at the airport were later interrogated and asked to make statements after a prominent London-based Nigerian lawyer, Mr. Chinedu Ned Nwoko, had been contacted by the Nigeria High Commission on behalf of the detained persons had arrived. Àwọn tó wà Nàìjíríà ni wọ́n forí gbárí. Ó ní àná ń bẹ lára wọn. Àwọn ni wọ́n gbé ààrẹ tí ń bẹ lórí àlééfà. Ojú tí ọ̀rá lé mi ojú òtì mi, olúwa rẹ̀ gangan ló lórí aláìní tìjú. Àwọn wọ́n sì pé àwọn ni wọ́n sáré pé United Kingdom. Ẹ pa wálé ẹ mọ́ pa wá tẹ bá wa sí lóko òru. Ta ni jẹ́ tájá ń jùrù lélẹ̀. Kí ni tí mò ń gbìyànjú àti sọ́ńbé yìí? Ní káwọn àgbààgbà Ọ̀yọ́ kí wọ́n pe ọmọ kéékèèké tí ń bẹ lórí social media yìí, ọ̀ràn tí wọ́n dá sí lọ́rùn apá yín ò ní lè ka o. Ibi tí wọ́n fẹ̀dí yín síta dé ọdún 10 ò ní ẹ̀ ní lè rí kọ́fà padà. So the earlier the better you call them one after the other. Pé kán yọ̀ǹda social media tàbí kán yọ̀ǹda ọ̀rọ̀ Ọọ̀ni àti Ilé Ifẹ̀. Kí wọ́n yọ̀ǹda láti máa bú ọba kankan. Kí kálukú jó kọ́lé bàbá ẹ̀. Ọọ̀ni ò tí ì lanu búyàn kankan rí. Jẹ́jẹ́ Ọọ̀ni lọ̀ọ́ni ń lọ. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn ọmọ tán sọ̀rọ̀ àlùfànṣá látọ̀yọ́ yìí, inú ọba Ọ̀yọ́ ń dùn, inú àwọn àgbààgbà Ọ̀yọ́ ń dùn sí nǹkan tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ gbóríyìn fún wọn lọ́jẹ́ kan continue. Àwa ti lò wọ ọmọlúàbí. A ti lò wẹ́n torí ẹ pé àtẹ́ntọ́ kàwé díẹ̀ bí ò tiẹ̀ pọ̀. Bá a ti ẹ̀ kàwé púpọ̀, àka ogun orí wa lọ́jà desist. Ọ̀rẹ́ mi gbìyànjú the effort. Ó ti dọ̀bálẹ̀ pé kí wọ́n jẹ́ ká gbà láfíà láàyè. Mo ti gbàgbé máa play fídíò yẹn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí láálí wa gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ láìpẹ́ yìí. Ṣùgbọ́n jẹ́ abẹ́lé ìdílẹ̀ lẹ́ẹ̀kan wọ́n ṣàfọwọ́. Kí wọ́n jogun omi, kí wọ́n jogun sinmi. Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àìsẹ̀ bẹ̀rẹ̀ ni o. Orí ibi tí mo dúró sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tán bá kúrò lórí social media for good 3 months. Oṣù kan gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ for good 3 months. Ni mo tó ní sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ mọ́. Mo ti bẹ̀rẹ̀ padà bẹ́yẹn o. Mi ìrìn anybody o. Ẹ ń bá pè mí láláṣejù déédéé. Ẹ ń bá lọ́mọ burúkú ni mi déédéé. Gbogbo tẹ́ bá fẹ́ sọ pa àpétú ẹ go ahead. Gbogbo tẹ́ bá fẹ́ sọ pa àpétú mo dù ẹ go ahead. Èmi ọmọ já ilé ìkànnì lábẹ́lẹ̀. Apétúmodù is not my father. Mo dẹ̀ ti sọ fún yín, Ìpétúmodù is a term
The stool of Akutumudu is an institution. Ọba Joseph Olóyèdé is an individual. Ó rí pé 3 things ni. Individual ò lágbára bí stool, ò lágbára bí àpèrè, àpèrè yẹn ò lágbára bí odidi ìlú. Torí bẹ́ẹ̀ yẹn bá gorí àpèrè bí ìlú ọba fẹ́ràn rẹ̀ onìkan ni ó máa dá àfin rẹ̀ ṣe o. Ẹnìkan kan kò dẹ̀ ní sọ pé kẹ́nìkan kan máa rìn lù. So báwo nìyẹn ṣe wá kàn mí? Tẹ máa fi àrò pé ìyẹn lẹ́mọ̀ fi sọ̀rọ̀ mi ràn yín níṣẹ́ o. Ikú tí ó pa ajá ní fámú, ikú tí ó pa ń bẹ lọ́wọ́ wa, ìtàn ni. Àwọn oníbàá ń dàjà wa no physical fight no, ìtàn ni. Ìtàn tí ó sọ ìdí tí ó jẹ́ kẹ́ tí ò ní jẹ́ kẹ́ jámọ̀ nǹkan kan mọ́ tá yóò fi parẹ́. Ó ń bẹ. Ọ̀gbọ́n Yorùbá ní kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ okùn. Kágbó ká tó ń bẹ lẹ́nu orú wa. Ẹnu àgbà náà lọ́wọ́ o. Ṣùgbọ́n kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ okùn wa. Kágbó ká tó sì ń bẹ lẹ́nu àgbà. So okay, wọ́n pe lọ́ọ̀yà ṣá nẹ́ẹ̀dì wókò kan náà ni o. Òun lọ rescue wọn o. Wọ́n sáré sọ pé kọ́ yọjú síbẹ̀ náà. Dependable sources informed today that high-wire diplomatic overtones were contributory to the eventual release of the Alaafin. So ọgbọ́tùmọ̀ yẹn, ọgbọ́tùmọ̀ nǹkan tán sọ yẹn. Dependable sources informed today that high-wire diplomatic, high-wired, àwọn èèyàn tó tóbi, àwọn èèyàn ńláńlá nìyẹn. Diplomatic overtures were contributory. Wọ́n ní kópa, wọ́n nípa tí wọ́n kó ń bẹ̀ to the eventual release of the Alaafin. Báwọn èèyàn bá dìde sí wọn, Alaafin ò ní jáde kó ń bẹ̀. Wọ́n charge ẹ̀sìn kóòtù kábíyèsí ọ̀sẹ̀ wọn nísìnyí. Bóyá ọ̀tọ̀ ní sórí tá a bá máa sọ nísìnyí. Orí ní dúró fágbọ̀n mú mi. Èèyàn igi ní ń bẹ lẹ́yìn ọgbà. Èèyàn ní ń bẹ lẹ́yìn orò tí fi ń dún. Ẹ wà very very careful. His wife and daughter, while his son, Prince Lukman Adeyemi, was charged to a London court. The judge ordered that he be remanded in prison custody. Wọ́n remand ọmọ Aláàfin. So, okay, ẹ jẹ́ sáré mú kékeré wá kí n tó lọ play video tí mo fẹ́ play. Based on historical accounts, the lawyer who represented Prince Lukman Oladejo Adeyemi, son of the late Alaafin Adeyemi Obalamide Adeyemi, during 1998 drug trafficking scandal in London was Ned Nwoko. Here are the key details of that incident. The incident in March 1998, the Alaafin of Oyo, his wife and daughter were detained at London's Gatwick Airport after drugs were allegedly found in their luggage. The outcome, the Alaafin were released after questioning, but his son, Prince Lukman, was charged and imprisoned. Legal defense, Ned Nwoko, a Nigerian lawyer, was engaged to represent the prince, with reports alleging the drugs were planted in the luggage background. The incident was widely discussed as a political setup, sometimes referred to with the headlines, "No be Alaafin matter." Kí lélẹ́yìn ó túmọ̀ sí pé kì í máa sọ̀rọ̀ Aláàfin, ọ̀rọ̀ òṣèlú ni gbogbo nǹkan yẹn hàn kónú báàgì wọn ni. Bó bá jẹ láyé ìgbà náà kò jẹ́ nísìnyí o, àwọn ò lè gbà pọ́n kónú báàgì ẹnìkankan ni o. Bó tiẹ̀ jẹ́ pé allegedly wọ́n ní wọ́n kónú báàgì wọn ni, ṣùgbọ́n àwọn ò lè gbà pé wọ́n kónú báàgì ẹnìkankan ni. Kálukú ló páàkì báàgì ẹ̀. Àbáàgì irú Aláàfin ti kọjá nǹkan tí wọ́n ó dè tẹ́nìkan ó tutù padà. Táìmù wo ló ń tọ̀ ní láti tu? Irú báàgì bẹ́ẹ̀ wọn ò kì í kó ránṣẹ́ síwájú. Irú ẹrù bẹ́ẹ̀ wọn yìí jẹ́ kó yà wọ́n. Ṣùgbọ́n lọ́ọ̀yà rí di. Why? Àwọn náà gbọ́n wò gbé báàgì lẹ́sẹ̀. Ẹgbẹ́ wọn kò sí. Lọ́jà ń rí. Ẹ mọ̀ àwọn lọ́ọ̀yà wọn máa and again àwọn àgbààgbà àwọn ọ̀jọ̀gbọ́n àwọn èèyàn ńláńlá ni wọ́n dìde sí wọn. So ọmọ Ọ̀yọ́ tí ọba mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlẹ̀ ti mọ̀ ọ́n eléyìí yẹ kó jẹ́ kẹ́ mẹ̀ṣọ́nu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọ̀rọ̀ Akutumudu tẹ̀sí rán mọ́nu wàhálà ilé ayé ètò nù wàhálà àgùnì ọ̀pá láìsí wọ́tà. Mo sá mọ̀ wípé jìbìtì COVID-19 ó ń dájú gbòógì olóró lọ. Yorùbá máa ń sọ wípé agbé sànjolè agbe ọ̀sànjolè ẹ̀ ń gba lóònù agbe ni ẹ̀ ń gbé gbòógì olóró olè ìgárọ̀ ọlọ́sà ni ìgárọ̀ ọlọ́sà so agbe sànjolè lọ lóònù ni ok wọ́n san padà ilé ẹjọ́ dẹ̀ sọ pé wọ́n padà san padà so ọ̀sàn ju olè lọ. Àwọn tí ń gbé gbòógì olóró láyé ìgbà náà máa ń yẹgi fún wọn ni o. Alright, ẹjá gbọ́rọ̀ tí àwọn ọmọ Karambà ní sọ́jà rẹ̀. Ẹ bá mi ké sí gbìyànjú the effort tó ní kájẹ́ kógun ó mí tó ní kájẹ́ kógun ó sinmi
lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni gbìyànjú pàrọwà ló bẹ̀bẹ̀ ló rawọ́ra. olórí burúkú ọmọ tó sọ̀rọ̀ yìí ó change voice ẹ̀. ìgbìyànjú ni mò ń wò lẹ́ẹ̀lẹ́ tó ń dọ̀bálẹ̀ yìí. ìgbìyànjú mọ̀ ráàyè wàhálà o. ọmọ ráàyè wà o mọ̀ ráàyè gbadì ẹ̀sìn o. ó ń bẹ̀ wọ́n ń rawọ́ rasẹ̀. ẹ jẹ́ ká stop. ẹ jẹ́ ká má ṣe wàhálà mọ́. ẹ má jẹ́ ká búra wa mọ́. ẹ má jẹ́ ká bú. ọ̀dà ń pé ọmọ bọ̀tí ni ìgbìyànjú tí mò ń wò yìí. kì í sẹ́ni ọ̀pẹ́ lóko bíi tọ̀dọ̀ wa. àwa tá a ti rọ̀ yìí àwa tá a rán yàn kankan. àwa tá a kàn kílè oṣù láìla ń pẹ́ kó sùn àbí kọ́ mọ́ sùn. tá a ti mọ̀ pé jọ́kan lè dá òkú. tẹ̀ fún gbogbo ọmọ Ọ̀yọ́ tó ń bínú wípé kí gbogbo wa ká má ṣe bínú mọ́. àbọ̀ Ọlọ́run fẹ́ kọ yín inú kílẹ̀ ń bí kíní ń bí nínú. àbẹ́ ẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe torí pé kì í sórí jìnnà ọmọ Ọ̀yọ́ ìsojúlówó ọmọ Ọ̀yọ́ ibi tí ń ṣe inú. ìbàrùbá nǹkan ní ọmọ kí lorúkọ ẹ̀ ọmọ bọ̀gún ní ọmọ Málì. àti pé kí bàbá wa ikú bàbá yèyé kí wọ́n forí jòun òun ò tún dárú rẹ̀ lásàmọ́. ìgbìyànjú lè sọ bẹ́ẹ̀ ní tiẹ̀ kó lè sọ pé kí ikú bàbá yèyé ó forí jòun ikú bàbá yẹ̀yẹ́. ṣùgbọ́n ìgbìyànjú mo fẹ́ kó máa yé yín o àwọn ọmọ ẹranko kan wọ́n tún ti bẹ̀rẹ̀ wàhálà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún dáná wàhálà dáná ọ̀tẹ̀ bí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ tán apá àwọn ò ní lè ka ẹ̀bọ bí kẹwàá gbọ́ kẹwàá wojú wọn. lẹ́yìn tí ìgbìyànjú the effort tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni gbìyànjú mo fẹ́ kẹ́ píṣọ̀ àwọn píṣọ̀ tán kó sí ni o àtòkọ tán fi táàgì wa. ká má ṣe bínú mọ́ àti pé kí bàbá wọn tún ti bẹ̀rẹ̀ wàhálà. now bóyá Ajétúnmọ̀bí lórúkọ ẹni yìí wọ́n ṣèǹjẹ̀ sí Ọ̀tẹ́túnmọ̀bí. wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tún dáná. yèyé dára wọn kò dáràn sórúkọ tiẹ̀. wàhálà dáná ọ̀tẹ̀ bí wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀. wọ́n fa ayé kò tọ́ sí. apá àwọn ò ní lè ka. èmi ń tèmi wọ́n kọ ìpètùmọ̀dù sórúkọ mi. ẹ̀bọ bíi kẹwàá gbọ́ kẹ. Sokoti wọ́n kọ àríjẹ ní Mọ̀dàrú. wá wojú wọn lẹ́yìn tí. ní kí lorúkọ wúmà yìí wọ́n kọ eléyìn Ṣàgámù sí tiẹ̀ ẹni ẹlẹ́ni. ìgbìyànjú the effort tó jáde tó rawọ́ rasẹ̀. ìgbìyànjú lélẹ̀ ikú bàbá yèyí. ọ̀rá ààyè wàhálà. ìpè kájẹ́kógun omi kájẹ́kógun ó sinmi. látàsìkò yìí Ọ̀yọ́ mèsì ọ̀rọ̀ ọ̀dà. àwọn tó jẹ́ bàbá fún wa wọ́n pè wá wọ́n ló yá ó tó gẹ́ ká sinmi họ́wùhọ́wù. ṣé wàá sinmi ọmọ ẹran ṣé ẹ sinmi. ẹwọn sá òun ni gbogbo ọmọ Ọ̀yọ́ pátá ló ti gba àlàáfíà láàyè. ṣàdédé òun la tún rí pé Sokoti ọlọ́pọlọ ẹran ó tún bọ́ sórí afẹ́fẹ́ ó tún ṣe interview lódìlódì léyìí tó kúrò bá gbọ́n ẹjọ́ kí ló ṣe èyí tó gùn. mo wá ń fàsìkò yìí ké sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ kí wọ́n ó tètè jáwé ẹgbẹ́jẹ́ fún gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tẹ̀ ń wò yìí kí wọ́n ó lọ sinmi agbájá kí wọ́n ó tún yé dárúgùdù sílẹ̀. torí náà tẹ̀yìn tẹ́ ẹ fẹ́ dá tẹ́ ẹ bá dá pọ́n apá yín ò ní lè ka á dá ìgbìyànjú kẹ́ ẹ bọ́ síbí kẹ́ ẹ tètè kí wọ́n nílọ̀. ẹ kìlọ̀ fún Tóyìn ọmọ ṣe kó kún. òmìnira ọmọ Oòduà lélẹ́yìí òkè obìnrin ni. mi ò jí ó mọ ibi táyé ń rè ilé ayé ń sún síwájú ọpọlọ Tóyìn ń wọ rìfáàsì. ó dájú wípé orí tó kún bí iná kò lè méso rè kan jáde láéláé. ẹ kìlọ̀ fún Tóyìn òmìnira Odùduwà àti gbogbo àwọn ajá tó ránṣẹ́ kí wọ́n lọ sí mẹ́dọ̀ kí wọ́n yé dá wàhálà sílẹ̀. bí bẹ́ẹ̀ kọ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ ó sọ ọ̀bẹ kó má sọ nǹkan kan mọ́ òun. ẹ padà gbẹ̀tẹ́. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn yín ń bọ̀ nírònà. ẹ tètè mú ṣòkòtò so. ẹ tó sọ pé my friend stop that excuses America is not Nigeria America get out jọ ẹ kó sì lọ ta ló ń fún ilé excuses kankan ẹ kó sì lọ dànù darí. ṣé wọ́n máa yẹ̀dí yín wò wọ́n níbi ìpa mi ń bẹ̀ ẹ̀yin clean abẹ́ saint ẹ lọ wá bí jókòó jọ èwo ni stop excuses but ẹni tó fún ilé excuse kan analysis ni mo ń ṣe ẹni tí ó bá dẹ̀ tẹ́lọ́rùn ó lè lọ pokùnso that's your own cup of tea. padà wá kan sáàrù nígbẹ̀yìn Sokoti òpònú ènìyàn afọ́jú ewúrẹ́ ẹgbọ́n náà báwo ló ṣe fẹ́ dá koríko tí ó jẹ mọ̀ níjù. gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin o ẹ jọ̀wọ́ ìgbà wo la ò ní wá kọ́kọ́rọ́ tá ó fi tilé ìgbọ̀nsẹ̀ tí Sokoti ń pè létè. ìjì tó ja orí Sokoti kò sẹ́ nǹkan kan kù pẹ́rẹ́ ẹ wo orí Sokoti ṣe ń hó bí ìlú tó dahoro. ẹgbọ́n náà tí wọ́n bá lé níyàn òṣùwọ̀n sótọ́ sínú Sokoti lẹ́nu wèrè dàbí bàtà tó ti já ẹlẹ́nu rírùn bí òkú àgbò. mo mọ̀ ń play ẹ̀ ni o mo mọ̀ ń play ẹ̀ ni o ńgbà tí n bá bẹ̀rẹ̀ tèmi ẹ̀ lè mọ̀ wípé àkọ́dá oró kìí dàbí àdágbẹ̀yìn o wọ́n máa débi tán ti wé mi gangan o mo mọ̀ ń play ẹ̀ ni kọ́ wà on record. ọmọ Yorùbá à ń sọ̀rọ̀ bíi kájẹ̀kúrò ọ̀rọ̀ kó tán Sokoti ó bá tún lọ ń ṣe interview àbáàdì wèrè bá ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọlọ rẹ̀ ò bọ́dún dé òpònú ẹni tọ́pọlọ rẹ̀ ti yorùmọ́ gbà. Sokoti ewúrẹ́ tó lólówó òun ò ní nísinmi ẹ sọ fún pé ẹ̀yin kòkò lórí rẹ̀ ó sùn. ẹgbọ́n náà a tún lè yí o Fìkáyọ̀ àbí eyín ejò
kò sígbà tí wèrè bá la páńpẹ́ èyí tó gbé ságbárí tó pè lẹ́nu tọrọ gidi kan ó ti bẹ̀ jáde wèrè olójú dúdú bíi nàná àmọ̀rè. bó o bá rẹ́ni wí jẹ́ kí n sọ fún ọ kò bá dára kó o mọ̀ ti gọ́tà yìí tó pè lẹ́nu torí wípé ọ̀rọ̀ gidi kan kì í ti bẹ́ẹ̀ sọ. wèrè ẹranko olóṣó alábẹ́jíjì bí àjálẹ̀ ènìyàn tó bá ti bára rẹ̀ láwùjọ wèrè ó di dandan kó ṣe sùúrù ó jàre àbí kílẹ̀ pé mo ti wí ha awí kótókótó ha awí kátikàti ha awí ránran wèrè alọ́balẹ́wọ̀n mọ́ ní tìjú òpònú ayírádà mọ́ pọ̀npọ̀n olórí burúkú ẹ̀wọ̀ wèrè bó ṣe rí bí ewúrẹ́ páàdì àgàn ẹran òun la wí kóńkó jàre tí fojoojúmọ́ dolówó rẹ̀ ní gbèsè. ẹ jọ̀wọ́ kí ló dé táwí kókó mọ́ ń gbàgbé làákàyè rẹ̀ sílé lọ́jọ́ tó bá ń lọ sóde wèrè tó kánjú wáyé tí ò rántí mú wisdom. ẹ wo ojú àwọn ọ̀bàyéjẹ́ àwọn ni mo fi hàn yín àwọn ni mo fi hàn yín o. now olúwa ṣeun ẹ ti gbọ́ tọ̀dọ̀ mi náà ẹ gbọ́ gbogbo ọkọ̀ tán pè mí ọ̀dà ọmọdé sọ̀kù lórókò ń bojú ẹ̀yìn òjò kọ́ lulú eré pani ní sọ̀nà tí wọ́n gbà fèsì ẹnu dídán ni kò ní nítumọ̀ torí pé wọ́n fún ọ lẹ́gbàá kì í jẹ́gbàá ó níyì karaṣọ ogóje ahàn yẹn gbèje aníjọ́ méje òní láfàṣọ òun jó ìyàsọ ti tán lọ́lọ́n bá fún mi lórí ọ̀fẹ́ láti fún ọ lẹ́sìn wọ́n fún ọ bọ́lọ́n bá sì sọ pé kí wọ́n jẹ́ lọ wọ́n jẹ́ lọ ṣùgbọ́n tó bú mi lẹ́yìn mi ìfàlókó bẹ́ẹ̀ yẹn bá bú mi lójú mi yọ kàn dénú yọ àwọn èèyàn gan mọ̀ wípé àwí kòǹkòǹ tó sọ irọ́ ló pa ìwọ yóò ní sọ̀rọ̀ kẹ̀ ìwọ kéèyàn sọ ọjà kan lè hàn plásítà lẹ́nu ó sì dànù aganára gbòǹgbò àmì ìmọ̀ bóyá mo léèyàn tó fẹ́ pè lórí ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ jẹ́ n fa àyè ìṣẹ́jú méjì ilẹ̀ ìṣẹ́jú méjì péré lórí ọ̀rọ̀ Yorùbá coaching wa fẹ́yìn tí ẹ wà ní òkè òkun ni mo gbé kalẹ̀ fún o ẹ̀yin tí ẹ wà lókè òkun ọpẹ́ látọdún 2021 lẹ ti ń pè mí pé ìgbìyànjú orí ibi tó pèsè nǹkan ni mo ti lè píìkì ẹ̀ mò ń ṣètò lọ́wọ́ lórí ibẹ̀ pè sórí nọ́mbà mi ìgbìyànjú mi lè píìkì ẹ̀ so call me on another number. Hello sir. ẹ kú àjálẹ́ o. ẹ kálẹ́ dáàdì. ẹ kú ìjọ mẹ́ta. àjíǹde ara yóò máa jẹ́ fún yín. ṣé rí àwa ti sọ fún yín pé wọn ò lè bá jáwọ́ láéláé. ẹ sọ bẹ́ẹ̀ dáàdì. wọn ò lè jáwọ́ kò possible. ṣé rí kéèsì yẹn is undeniable. At least we have an awareness of some of the handlers of the proceed the man was actually carrying then. Àwọn tó jẹ́ handlers tó wà ní UK wọ́n ń ṣe wọ́n. Àwọn tó dẹ̀ jẹ́ Korea tó ń rán wá láti Nàìjíríà at least méjì mẹ́ta nù wọ́n wà ní UK tí wọ́n tẹ Nàìjíríà pọ̀ the past almost 30 years. Kì í ṣe pé 98 lárákùnrin yẹn ṣẹ̀ṣẹ̀ gbé gbogbo nǹkan tẹ̀ ń pariwo yìí. Kì í ṣe 98. Wow. Ọjà yẹn ó ti ń gbé tipẹ́. Wow. I think even before kó tó di pé wọ́n fi jọba gan ló ti mọ ojú kìíní yẹn. Wow. Ó kàn pé kò tí ì sí heroin àti cocaine yẹn. Igbó ni wọ́n ń gbé ìgbà yẹn. Wow. So and on random check anybody náà lè stop. So gbogbo kéèsì yẹn kò ṣe nǹkan tó ní o. Wọ́n kàn jálá ẹ̀ lójú tì ní. Nǹkan tí wọ́n fún wọn lójú tì ní. Kì í ṣe irú ìfẹ́ ló yẹ kó máa tahùn sí. Ọlọ́run gbọ́. Then kó tó di pé mo kúrò kó tó di pé mo drop. Àwọn tó ń pariwo empire yìí ǹjẹ́ wọ́n mọ̀ wípé British Empire gangan ló Amẹ́ríkà ó wà ní abẹ́ Great Britain látijọ́. Bẹ́ẹ̀ ni. 250 years ago náà jà fún independence wọn kan tó wá gbà later. Now ọba UK ó wà lọ́dọ̀ wa bí ní ìsìn kò ever mention empire o kò wá as empire o ó wá as head of state ni and 18 years or 19 years ní United Kingdom Monarch ti wá náà fún ní royal welcome bí eléyìí so ṣe rí ọ̀rọ̀ empire yìí ló máa tì wọ́n ṣubú.
torí mo gbọ́ sọ̀rọ̀ pé nìkan kó fúnra mọ́tò ológun lọ ń kọ ẹ́fọ́rọ̀ ọ̀fẹ́. Emperor. tó bá yá gbogbo ilẹ̀ Yorùbá pátá gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátá they will kick against this man and his red empire. ó ṣe rí nìyẹn o. God bless you, kò sí Daddy. ikú bàbá yẹ̀yẹ́ kankan mọ́ o. Ikú bàbá yẹ̀yẹ́ ló kù wọ́n kàn ṣe yẹ̀yẹ́ ara wọn ni. God bless you, Daddy. God bless you, Daddy. Ìgbìyànjú mo fẹ́ receive kọ́ ẹ o. Alright. Brother mi. ẹ kú àsìkò yìí o. ẹjọ ẹmẹ náà fast mo ń drive lọ́wọ́ ni ẹnìkan reach out sí mi. Okay. ẹ ṣe bàbá mi ṣe ń gbọ́ mi. Yeah, mo wà níbí. mo ń drive lọ́wọ́ ẹnìkan send nǹkan tẹ́ ń ṣe sí mi. àwọn kan náà mo ti rí kíní yẹn láti bí ìjẹta. ẹ kọ́kọ́ kì í náà pé ẹ kú iṣẹ́ mo dẹ̀ ní ọ̀rọ̀ láti bá àwọn ọmọ òótọ́ àjíire sọ. God bless you. torí pé lóòótọ́ àwọn ọ̀rọ̀ mi wà tó yẹ pé èèyàn kan ní sọ ni. òun lè má sọ̀rọ̀ tí mo lè fẹ́ kẹ́ gbà mí láyè fúngbà díẹ̀ mo fọlọ́dúnmarè bẹ̀yìn láti lè sọ̀rọ̀ láti fi káwọn ọmọ òótọ́ àjíire gbọ́ mi. mo rí ní tí wọ́n kọ mo rí fídíò náà tí wọ́n ṣe nípa mo ti lọ́wọ́ láti bí 3 days ago ni mo ti rí tí bọ́ọ̀ tó ń pè ní ó já sọpẹ́ tó ṣe. ó tún ṣe kan náà tó tiẹ̀ fi orúkọ mi ó ní mo bẹ̀bẹ̀ ó ní mo bẹ gbogbo àwọn ọ̀pọ̀ kò forúkọ fi fídíò yẹn sí kọ́kọ́ ní tí mo kúnlẹ̀ ní. sọ wá kọ́kọ́ tó sọ fáwọn ọmọ òótọ́ àjíire lélẹ̀ tí máa wá parọ́ kí ẹlẹ́dàá òótọ́ àjíire ẹlẹ́dàá ọ̀ọ́nì ìrìṣà kó dá fún mi. bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. ẹ̀bẹ̀ tí bẹ́ẹ̀ láti orí ẹ̀bẹ̀ tó lọ sí ọ̀rọ̀ yẹn ni o. tí mo sọ pé tí mo apology tí mo ṣe mo fi ọba dániwáyé tó ní mi tó lẹ́ẹ̀mí mi tó níjọ́ tí máa wọ̀ sọ́búra mi ò ṣe nítorí pé mo ṣe àbí mo bẹ̀rù àbí pé nǹkan kò ṣe mí. no torí pé bàtó gbógun ti ẹ̀ lé kan tó tẹ̀ ń ṣàgùngàn náà àwọn fúnra wọn náà padà sákò lórí péjì mi fún ara wọn tọmọ tí mo ń sọ. torí pé ọ̀rọ̀ tára fa yẹn kò ṣe wọ́n kéré wọ́n gbé lórí nǹkan lábẹ́lẹ̀ wọ́n kàgbá kò tí wọn ní fún máa ń gbé tó wà máa gbọ́ tí mo ń sọ. ṣùgbọ́n nítorí pé máa ń sọ gbogbo ògbà before now pé Ọọ̀ni ò fẹ́ wàhálà wọ́n dẹ̀ jẹ́dá tí mo nífẹ̀ẹ́ sí ṣé mi ò wá kí n ṣe bàbá yìí tí mo dẹ̀ ní mo nífẹ̀ẹ́ sí ìyẹn àti bí ká gbà láfíà láàyè kò wá kí n ṣe nítorí pé Mr. Akínwálé ẹbí Mr. Akínwálé ò ṣe pè yín lẹ́yìn ìgbà tó kọ́ pé lára ọkọ kò pé èmi náà so mi ò ṣe nítorí Mr. Akínwálé tó bá kọ́ pè mí lẹ́yìn ìgbà tó pé ìtọ́wọ́ kò lóko bá tó dání wáyé mo kàn ṣe pé òkè bóyá lẹ́ka wò bóyá àwọn ará bíi tiẹ̀ máa ṣàtìpé láti tún fi lè kọ́ máa gbọ́ mi o kọ́ fi lè expose ti wọn torí pé àwọn bàbá wọn máa pariwo wọn máa sọ di péjì wa wọn máa bú àwa wọn máa sọ pé àwa là ń dá wà lálẹ́ àdèmẹ́ tó bẹ̀rẹ̀ nǹkan tí ó bẹ̀rẹ̀ yìí ok káwá fi ojú ayé hàn bóyá o ẹni báyìí ló bẹ àti pàápàá gan náà tí n bá ní kí n gbé gbogbo kí ni wọn yìí dání kí mi fi seconds tí n bá ní kí n gbé gbogbo kí tí wọ́n ń ṣe yìí dání báwo la ṣe máa rí nǹkan míì ṣe Olódùmarè ti dá olórí aládé bàbá àmì Òrìṣàládé gbogbo ọmọ òótọ́ àjíire mi léyìí lóòótọ́ nígbà tí mo fẹ́ sọ apology mo láwọn tó pè mí pé gbẹdú má ṣe é ọmọ gbé fún bẹ́ẹ̀ bọ́ta ọmọ lò bẹ̀bẹ̀ ẹ máa gbẹ̀rẹ̀ ọmọ òótọ́ àjíire ohun tó mú mi dọ̀bálẹ̀ nínú fídíò tí mo ṣe lélẹ̀ èmi ò ní dàbí mọ̀rúfù bí ọmọ tí wọn kọ́ tó yẹ pé wá láti Mali mo ṣe nǹkan náà mo ṣe deliberately ni gbogbo ọmọlúwàbí wa yàtọ̀ sí pé à ń bínú à ń sọ̀rọ̀ à ń ṣègbà à ń ṣàwò ọmọ òótọ́ àjíire ẹni tán bí tó gbẹ̀kọ́ ọlá apá ń dìfẹ́ǹdì orírun wa ló mú wa máa ṣe ń tà à ṣe mo dẹ̀ mọ́ pa tí mo kọ́ tí mo lè ṣe nínú ají ẹ̀ náà dọ̀la. tí ó ṣe ṣe bàbá mi ọ̀nìṣà máa wà lórí program tí mo ti sọ pé fapá ọ̀ngọ́ngọ́ ni mo kọ́kọ́ bẹ̀ torí pé mo gbórúkọ wọn jẹ́ ṣé màá máa ṣe ni mọ̀rúfù lórí program ìdílé tó bá ìfọ̀gbà mi ọ̀nìṣà ni ṣé màá lè ṣe bẹ́ẹ̀ mi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ n gbọ́dọ̀ yàtọ̀ ọmọlúàbí ó gbọ́dọ̀ sọ ọmọ ẹni tó wá láti Mali àti pé Aláàfin náà ò kéré mo dẹ̀ sọ lọ́rọ̀ mi pé tí bàbá bá ṣe ọmọ bàbá ló máa bẹ̀ ọmọ ló máa bẹ̀ bàbá tó bá dẹ̀ ṣe bàbá ohun tí mo sọ pé mi sọ pé mo jẹ̀bi ṣé wàá rí nǹkan wọn akọjáde tí wọ́n kọ yẹn gbogbo tó ṣẹlẹ̀ ni mò ń rí o mò ń bọ́ máa gbọ́ mi tí máa ń gbọ́rọ̀ tí mò ń sọ o kọ́ máa gbọ́ mi o gbogbo tó ń ṣẹlẹ̀ ni mò ń rí o kò sí nǹkan kan tí mi ò rí bí mo ṣe ń pósìtì Aláàfin gbà mí lọ mò ń ṣe mo àjẹ́ńdà wọn ṣùgbọ́n mo fẹ́ expose wọn ni nígbà tó rí mi bá wá gbóná títí mo ṣe bá jẹun sí mi lórí padà aya wa rí gbogbo àwọn ayé tó wọ́n máa ń bímọ pé ìgbìyànjú dédé wà lálẹ́ kan wọ́n á rí pé no ìgbìyànjú sí fàyà àwọn ará bí ló continue. pé gbìyànjú láti stop àwọn ní òdúró. náà dúró mọ́mọ́ tí mo ṣe deliberately nígbà títí ilé tí Ìlọrin ṣẹlẹ̀ ọmọ Ìlọrin ló bí mi sí ibi ìgbàgbọ́ lóòótọ́ mi ṣọmọ Fúlàní
ṣùgbọ́n mo fèsì lórí pé òkè lẹ́kùn tó pé àgbọ̀rọ̀ tó dé pé nǹkan ṣe láàrin wa tí Aláàfin dẹ̀ ṣe Aláàfin ikú báyìí bàbá yìí wọ́n dẹ̀ ṣe ń kílèmù ọmọ Ọ̀rànmíyàn tó bá dẹ̀ ṣe ń kílèmù ọmọ Ọ̀rànmíyàn ó mì pé ìran wa ni wọ́n àgbọ̀rọ̀ jẹ́ kí ẹ̀tẹ́ ìbáwọ̀ tó bá bá wọ́n ti bá àwa náà tí mo mọ tí mò ń ṣe bọ́ ní wákàtí gbogbo ayé ló wá ń rí wọn àti ọmọ Ilé-Ifẹ̀ tó máa bẹ̀rù mi pé owó ni Ìgbẹ́jú fi ń wá o tọ́wọ́ máa ń sọ ọmọ Ilé-Ifẹ̀ náà máa ń sọ dáadáa wọ́n máa ní Ìgbẹ́jú àwọn fẹ́ wà láwọn kí wọ́n kẹ́kẹ́ kó ló fi wá ayáwá àdé tó gbégbà tó rí mi bá gbóná délẹ̀ tí n bá wá bẹ̀rẹ̀ kọ́mà ní bọ̀bọ̀ yìí wà á lẹ̀ pọ̀ ó wà l'Amẹ́ríkà ó mèkì owó ó fẹ́ dá lú ẹ̀ láàmú ó fẹ́ dá wàhálà sílẹ̀ lórí gbogbo tó ṣẹlẹ̀ ni mò ń rí ohun tí mo ṣe fún mi ò ṣe nítorí ẹ̀rù mi ò ṣe nítorí àṣàṣe ìgbà tó ń tiẹ̀ mórúkọ mọ́ láwọn fídíò ẹ̀ náà tó ń lọ sí ilé abaláwo tó ń ṣépè nípa nídìí kígbà kan kọ́kọ́ ò ṣe mí bí wọ́n ṣe ń ṣe tí mò ń lálàá tí mò ń jí ní agbára mi le sí mo fi ọba dániwáyé búra tí wọ́n kò bá rí bẹ̀ kí ayé mi bàjẹ́. Ọlọ́run ìjà yóò bàjẹ́. tí mi ò bá rí Aláàfin lójú oorun kọ́ máa gbọ́ mi tí mo lálàá rí wọn lójú oorun tí gbogbo nǹkan fìdí dìde padà mo tún jáde mo tún fẹ́ mo sọ̀rọ̀ padà ó kò mi ó kò padà níwájú ó kò mi ò kú igba arúmọ lẹ́nu ayé ó kò mi kò lẹ́dà ọ̀rẹ́ ìṣàtí mo nífẹ̀ẹ́ sí. ọmọ sọ̀rọ̀ ni bàbá mi tó ẹmọ òsè jẹ gbọ́ mi dáadáa ẹ̀yin tẹ́ ń blame mi ìgbìyànjú òun ló fẹ́ dá wàhálà lẹ̀ ó wà l'Amẹ́ríkà mo mọ tí mo ṣe o torí ńgbà torí mi bá gbóná tán délẹ̀ tán tí mo bá bínú kóra kó má ní pé ìgbìyànjú ti bẹ̀rẹ̀ sí ẹ̀ padà àti pé pàápàá jùlọ gan náà kéèyàn gbé nǹkan rí dání lẹ́yìn ìgbà tí mo ní mo ṣe aṣàbọ́lọ́jì tọ́tẹ́ yìí náà stop tán ṣe bí arígbọ́n yẹn tó kọ̀ǹtínì gbogbo ẹ̀ ni mò ń rí wọ́n sì tán táàgì ni mo dúró mo rí mo dẹ̀ mọ́ tí mi ò dẹ̀ ṣe apọ́lọ́jì láti fi bá ojú bàbá mi Abíkòǹkò jẹ́ àbí láti fi bojú àwọn tó kàn dìde fún èrò wọn bí báwọn ló ní wàhálà mo kàn pé no it is time okay let me just stay back.